generation, you are the same. You are the same. You are the same. Your power is the same to redeem, to set free. Oh, your power is the same to make way for those that are on the way that they don't even know where to turn to, whether to the left or to the right. Your power is the same to redeem those that are falling into the pit of hell. Father, we thank you because this week, this moment, this hour, your power through your word will reach unto your people, and their life shall never remain the same again, in the mighty name of Jesus. I pray that through this ministration, Father, you will save souls, you will redeem lives, you will set free in the mighty name of Jesus. I pray that you will rain your blessing upon your people in the mighty name of Jesus. And by the end of this program, oh Lord, they will look back and shout hallelujah. For I pray in Jesus' name. Amen, amen, and amen in Jesus' name. Once again, I welcome you to this hour of redemption. Mo kí wa kábọ̀ sí àkókò ìràpadà. Gbogbo àti aláǹfààní láti máa wò mí àti máa gbọ́ mi ní orí ètò yìí, ẹ jọ̀wọ́ ẹ bá mi share program yìí fún gbogbo àwọn ènìyàn. Àwọn tí aláǹfààní tí ẹ ń wò mí live and direct, ẹ bá mi share program yìí. And person share program yìí, do you know that you yourself, you are a partaker of the gospel of Jesus Christ? So please just use your hand and share this program. And as you are sharing this program, I'm telling you, before the next 5 days, I prophesy it by the power and by the authority in the name of Jesus. As you are sharing this program, within the next 5 days, the miracle that you have never experienced before, the breakthrough that you have never experienced before, the turnaround that will marvel people that, oh, how do you do it? That miracle will happen to you in the mighty name of Jesus. Share it, and share it. Let it go viral. And I pray that God Almighty will bless you in the mighty name of Jesus Christ. Ní ọ̀sẹ̀ yìí, àkòrí tí Olúwa fún mi pé kí fi bá sọ̀rọ̀ lórí gẹ́gẹ́ bí ìtọ́ni àti ìdarí ẹ̀mí Ọlọ́run, òun náà ni mo pè ní kò wá ní ìdíbí. Kò wá ní ìdíbí. Is there not a cause? Is there not a cause? That cause is C-A-U-S-E. C-A-U-S-E. Is there not a cause? Kò wá ní ìdíbí. Ohun tí ó ṣòro fún àwọn ènìyàn láti gbàgbọ́, ohun tí ó ṣòro fún àwọn ènìyàn láti dìmú, ó ní pé nígbà tí a bá ń kọjá nínú wàhálà tàbí ìṣòro tàbí ìdààmú, a kì í fẹ́ gbàgbọ́ pé ó ní ìdí kan tàbí òmíràn èyí tí Ọlọ́run fi gba àwọn kankan láàyè nínú ayé wa. Wọ́n tó ń gbọ́ mi ní wákàtí, I don't know what you are passing through. I don't know your situation. But one thing I want you to understand at this time or at this moment is that whatever situation that you find yourself, whatever you may be passing through, I'm telling you, there is a need, there is a purpose, and there is a cause for it. And you won't be able to see the reason why God allowed that particular thing to happen to you until God opens your eyes and you can reason along with the word of God. Because ó ṣeé ṣe fún ọ kó má mọ ìdí tí Ọlọ́run fi gba nǹkan kan láàyè nínú ayé rẹ, àfi ìgbà tí Ọlọ́run bá ṣí ọ ní ojú, tó bá ṣí ọ ní ojú ẹ̀mí láti rí ohun tí ó túmọ̀ sí nínú ọ̀rọ̀ Ọlọ́run, ìdí tí Ọlọ́run fi gba nǹkan kan láàyè. Ìyẹn ni pé ohunkóhun tí o lè máa là kọjá, ìṣòro kìí ṣe tó lè máa là kọjá, ó ní ìdí kan
tí Ọlọ́run fi gba nǹkan yẹn láàyè, ó nìkan tí Ọlọ́run fẹ́ mú jáde, ó nìkan tí Ọlọ́run fẹ́ pe àkíyèsí rẹ sí. Ní ọ̀sẹ̀ yìí ó ká lọ sínú ìwé mímọ́, ó kan tí ó ṣẹlẹ̀ níbẹ̀ tó mú ọ̀rọ̀ jáde wípé is there not a cause? Kò wá ní ìdí bí? Ta ni ó sọ̀rọ̀ pé kò wá ní ìdí bí? Kí ni ìdí tó sọ wípé kò wá ní ìdí bí? Kí ni wá gbẹ̀yìn ọ̀rọ̀ yìí lẹ́ẹ̀tọ́ wípé kò wá ní ìdí bí? Now, in the book of 1 Samuel chapter 17, the book of 1 Samuel chapter 17, right from verse 1 to the end, something happened in that passage which I want you to listen very carefully and try to understand what it means, you know, to go through trials and temptation, and the intention of God to have allowed that particular situation to happen. But one thing I know that I'm very sure of is that whatever situation that you find yourself, whatever that you are passing through in life, God wants to be glorified. God wants to be glorified. Ìní pé a fẹ́ fi ògo Ọlọ́run hàn nínú ayé rẹ ni. Onírú ìṣòro tàbí ìdààmú tí ó lè máa là kọjá, Ọlọ́run says kí ni ó fẹ́ fi ògo rẹ̀ hàn nínú ayé rẹ. Ó fẹ́ fi ara rẹ̀ gẹ́gẹ́ pé òun ni Ọlọ́run alágbára, òun ni Ọlọ́run ipá, òun ni Ọlọ́run àṣẹ. Nítorí náà ni pé tẹ́tí sí mi dáadáa ní àkókò yìí, and I pray that as you listen to the word of God, you will be blessed abundantly in the mighty name of Jesus. I repeat, God will bless you abundantly in the name of Jesus. In the book of 1 Samuel chapter 17, the people of Philistine challenged the people of Israel, the Israelites, to war. Arákùnrin kan bẹ níbẹ̀ tí à ń pè ní Goliath. Philistine, right from day one, òun wọ́n ti jẹ́ ọ̀tá fún Israeli. They are like thorn in the flesh of the Israelites. They are like thorn in the flesh of the Israelites. Wọ́n jẹ́ ọ̀tá, wọ́n jẹ́ ọ̀tá ayérayé fún Israeli. Wọ́n lè tún dàbí ẹ̀gún, wọ́n dàbí ẹ̀gún lára orílẹ̀-èdè Israeli. Ní àkókò tí a ń sọ yìí, àwọn Filistini wọ́n pe Israeli níjà nítorí pé àwọn Filistini ó mọ̀ pé àwọn ní ẹnìkan tó jẹ́ akọni, tó jẹ́ jagunjagun, tó jẹ́ alágbára, tó máa ń ṣíwájú ogun wọn. Arákùnrin yìí òun ni wọ́n gbẹ́kẹ̀lé gẹ́gẹ́ bíi pé kò sí ogunkógun tí àwọn dojúkọ, kò sí orílẹ̀-èdè kéré tí àwọn dojúkọ tí àwọn ò ní mú wọn balẹ̀. Òótọ́ dẹ̀ ni tó pé ẹni tá à ń sọ yìí tí a pè ní Gòláyátì yìí láti kékeré láti ìgbà ìwé rẹ̀ ló ti jẹ́ jagunjagun, akọni jagunjagun, kò ní iṣẹ́ mìíràn, kò mọ iṣẹ́ mìíràn ju pé kó ja ogun lọ. Jagunjagun ni. Ká ní pé irú àkókò yìí ni ohun tí a lè pè arákùnrin Gòláyátì, a lè pè ní field marshal. Orílẹ̀ tó bá ti wọ̀ báyìí, á jẹ orílẹ̀-èdè yẹn, á jẹrun ni. Ogun tí Gòláyátì bá ti jà báyìí, á ja ogun yẹn, á jà ní àjàyè. Now, tó gbọ́n gbẹ́kẹ̀lé arákùnrin yìí, Filistini wọ́n ní ìgboyà wípé kò sí ogun tí àwọn bá Israẹli jà tí àwọn ò ní kíni o, táwọn ò ní borí.
arákùnrin tá a pè ní Gòláyátì yìí a sọ fún wa pé ó ga níwọ̀n ẹsẹ̀ bàtà 9 ni pé ó ga ju the normal height of a normal woman being is 6 feet tó bá jẹ́ pé tó wá ga jù 6 feet lọ ṣùgbọ́n eléyìí Gòláyátì sọ yìí he was 9 feet tall ó jẹ́ tí ó ga tí ó ṣìgbọ̀nlẹ̀ a lè pè ní òmìrán ó jẹ́ alágbára ìrísí rẹ̀ gan ó bani lẹ́rù ní ọjọ́ tí a ń sọ yìí Gòláyátì yìí ó mú ogun ó wọ ìhámára ogun ó gbé ìhámára ogun ó gbé wọ̀ ìtúfin sọ̀lẹ̀ eléyìí fún wa ni pé I want you to just begin to see how great and how mighty this man called Goliath is. Kẹ́mọ́ bí ó ṣe ní agbára tó ó jẹ́ akíkanjú jagunjagun láti ìgbà èwe rẹ̀ ló ti ń ja ogun. The Bible tells us that he had 6 pieces of armor. Yẹn pé àwọn tó jẹ́ ìhámára tí Gòláyátì gbé wọ ara rẹ̀ ìlọ́po 6 ó ní ìhámára rẹ̀. Ohun tí Gòláyátì tó fi yí ara rẹ̀ ká yẹn pé kò sí ọfà tó lè ta láti òkè láti ilẹ̀ láti àárín tó lè wọ ara Gòláyátì. Gòláyátì tí a ń sọ yìí ohun ìjà rẹ̀ tó jẹ́ sword ẹ̀ ọ̀ọ́tàpẹ̀ javelin ó ní agbára débi pé ibikíbi tí ó bá sọ javelin yìí tó bá sọ lù ibẹ̀ á wó dànù. Gbogbo ọ̀pọ̀ ìgbà nígbà tí wọ́n sọ nípa Gòláyátì àwọn òkúta gbé ordinary person kan ó ní Gòláyátì pé normally ó yẹ kí Dáfídì kò lè ṣẹ́gun Gòláyátì. No, Gòláyátì kìí ṣe ènìyàn lásán ó jẹ́ akíkanjú ọkùnrin ogun ni. Even the Bible call him a champion in verse 4, 1 Samuel 17:4. The Bible confirmed that Goliath was a champion. Jẹ́ pé ó jẹ́ ẹni tí máa ń jagun borí ó jẹ́ tí wọn kì í ṣẹ́gun ẹ̀ ó máa ń ṣẹ́gun ni ó máa ń ṣẹ́gun àwọn orílẹ̀-èdè ni. So he was a champion. Today I don't know who is challenging your life. I don't know the problem that is challenging you right now. I don't know the problem that is staring at your face, looking at you, saying, I will consume you. I don't know the challenge that is facing you, telling you that I will swallow you. I don't know the challenge that is facing you that is saying, I will eat you up. I'm telling you, don't give up. Don't give up. Don't give up. God is by your side. Jesus Christ is by your side. A pè Gòláyátì, a pè ní olórí ogun jagunjagun olùborí. Jẹ́ pé fún 40 ọjọ́, please take your time to read the book of 1 Samuel 17 from 1 to the end. Fún 40 ọjọ́ ó ní àwọn ọmọ Ísírẹ́lì dẹ́fù wà ní orí òkè. Ká ní pé àwọn ọmọ Ísírẹ́lì wà ní apá òkè kan, ogun Fílísítínì wà ní apá òdì kejì. Wọ́n wá ní àlàfo kan ní àárín wọn tó tó ń tàn síra wọn. Fún 40 ọjọ́ ó ní Gòláyátì ló fi pariwo wípé ọ̀yà ẹ̀yin Júù
tẹ́ni pé ẹ ní Ọlọ́run, ẹ̀yin Júù tẹ́ni pé Ọlọ́run ní agbára, ẹ̀yin Júù tẹ́ni pé gbogbo agbára ayé ló wà ní ọwọ́ yín, ẹ bọ́ síta. Mo pè yín níjà, ẹ kọjú ìjà sí mi lónìí gangan. Olùbásíkí ni ó ní màá fi ẹran ara yín màá fi fún ẹyẹ ojú ọ̀run jẹ. Ẹ̀rù mú àwọn ọmọ Ísírẹ́lì, ẹ̀rù mú wọn torí pé wọ́n mọ irú ẹni tí Gòláyátì tó jẹ́. Ní àkókò yìí Sọ́ọ̀lù ó ní ọba lórí ilẹ̀ Ísírẹ́lì. Òun náà tẹ̀lé wọn lọ sí ojú ogun pẹ̀lú àwọn ọkùnrin ogun, àwọn ọkùnrin akọni ogun. Ṣùgbọ́n kò sí ẹnìkankan nínú wọn, kò sí ẹyọ ẹnìkan nínú wọn, kò sí ẹyọ ẹnìkan nínú wọn tó lè bọ́ síta wípé òun ṣetán láti dojúkọ Gòláyátì. Ìbéèrè mi ni pé ta ni Gòláyátì nínú ayé rẹ? Ta ni alágbára náà nínú ayé rẹ? Ta ni aláṣẹ náà nínú ayé rẹ tó halẹ̀ mọ́ tó wípé ó kùbi tí wàá gbégbà? Bóyá Gòláyátì tí ó ń dẹ́rù bà ìwọ, bóyá nínú ilé bàbá rẹ ló wà, bóyá Gòláyátì tó ń halẹ̀ mọ́ ọ̀wọ́, bóyá nílé ìyá rẹ ló wà, bóyá Gòláyátì tó ń halẹ̀ mọ́ ìwọ, bóyá níbi iṣẹ́ ni ẹni yẹn wà, bóyá Gòláyátì tirẹ̀, bóyá àdúgbò rẹ ló wà. Ohun tí mo mà ní pé lónìí kò ní di ọ̀la. Gbogbo Gòláyátì tó ń halẹ̀ mọ́, gbogbo Gòláyátì tó ń pe Ọlọ́run níjà nínú ayé rẹ, lónìí Olúwa yóò bì wọ́n ṣubú. Mo ní lónìí Olúwa yóò bì wọ́n wó. Ó sí àmì dáadáa, ó sí àmì, ó sí àmì, ó sí àmì. Mo ní pé gbogbo Gòláyátì, every Goliath threatening your life, every Goliath from your father's side, from your mother's side, every Goliath at your place of work, every Goliath at your place of residence, every Goliath in your dream, every Goliath tormenting you day and night, challenging your God, by the power and by the authority in the name of Jesus. Today is the end of their power. Today is the end of their oppression in your life, in your family, in your ministry, in your job, in every area of your life, in the name of Jesus. I decree and I declare, God will put an end to them in the name of Jesus. For good 40 days, Goliath was trampling the people of Israel, the armies of Israel. He was even defying them, blaspheming God of Israel, telling them that if truly your God is alive, if truly your God is alive, come out and fight me. Come out and fight me. He was shouting. And because of his greatness, because of his mightiness, because he was skillful in war, the armies of Israel could not go and confront Goliath. But you know what happened? You see, God has a way of fulfilling his promise. And that is why I'm imploring you, as you are here this moment, hearing the word of God, please be attentive. Give your attention to this word of God.
That is why I said earlier that the topic for this ministration is there not a cause? And even this ministration that you are hearing this moment has a purpose of why God sent me to you. And you know what? The tribe of Israel, there is a man called Jesse. Jesse happened to be the father of David, the king. Before this time, David wasn't a king. David wasn't a king. He was a shepherd. A shepherd boy. A shepherd boy that lived most of his life in the forest, taking care of the sheep. So 3 of David's brothers were with Saul at the war front, to fight the battle of Philistine. Mẹ́ta nínú ẹ̀gbọ́n Dáfídì ló wà ní ojú ogun. Àwọn àkọ́bí ilé ìta bí tẹ̀lé àti ẹlẹ́ẹ̀kẹta, àwọn mẹ́ta òní wọ́n wà pẹ̀lú Sọ́ọ̀lù ní ojú ogun. Ṣùgbọ́n ní àkókò kan, Jésè ó wá pe Dáfídì pé Dáfídì, gba oúnjẹ yìí kó o lọ fún àwọn ẹ̀gbọ́n rẹ. Gba oúnjẹ yìí gbé lọ fún wọn ní ojú ogun. Ó ṣeéṣe kí wọ́n nílò láti jẹun. Àṣé olùgbàlà ni Ọlọ́run gbé dìde fún Ísírẹ́lì lákòókò yìí. That is why I said to you that there is a purpose for everything on earth, for everything that you are going through, whatever that you are passing through right now. I'm telling you, it is for a purpose. And I pray that God will open your spiritual eyes to see that which God has prepared for you, that greater position that God is taking you to. Because without cross, there's no what? There's no crown. Without cross, there's no what? There's no crown. Tí o bá sí àgbélébù, kò lè sí kíni o, kò lè sí adé. When Jesus called that small boy David and sent him to go and give food to his brothers, it was like a joke. And David himself didn't know the plan of God for him. He didn't know the reason why God inspired his father to take that food to his brothers at war front. And being an obedient child, David didn't turn down the request. He just picked the food and went. Oh Lord, that tó débẹ̀. I'm in the book of 1 Samuel chapter 17, from verse 1 to the end. You see, ìgbà tó débẹ̀, ó tọ́kọ́ ṣe ni wípé ó gbọ́ tí arákùnrin Gòláyátì tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ òdì, ó ń sọ̀rọ̀ òdì sí Ọlọ́run Ísírẹ́lì wípé ẹ̀yin Ísírẹ́lì wọ̀nyí, ẹ̀yin tẹ́ ẹ pa ẹ́ ní èèyàn Ọlọ́run wọ̀nyí, kí ló dé tí ẹ̀ ń sá fún mi? Kí ló dé tí ẹ̀ ò lè kọjú ìjà sí mi? Ṣé Ọlọ́run yìí yẹ tó ti sùn ni? Ṣé Ọlọ́run yìí yẹ ṣé kò gbọ́ tí yín mọ́ ni? Ọ̀rọ̀ yìí ni Dáfídì gbọ́. Inú bí Dáfídì pé irú ta ni ọkùnrin aláìkọlà yìí? Ta ni ọkùnrin aláìkọlà yìí tó ń sọ̀rọ̀ òdì sí Ọlọ́run wa? Ó wá pinnu ní ọkàn rẹ̀ pé yes, the time has come. The time has come, and the time is now. I pray for you today. Your time has come. From every power that hold you captives, God Jehovah, God Adonai,
will set you free in the mighty name of Jesus. I pray by the power of God Almighty, every power that holds you captive, every power that holds your husband captive, every power that holds your wife captive, every power that holds your child captive, oh, you are set free from that now in the name of Jesus. You know, at times, if you're a believer and you are going through certain situation, people will begin to challenge you. They will ask you questions. Wọ́n bá bẹ̀rẹ̀ pé ṣé bó lọ sí church, ṣé bó Ọlọ́run gbàdúrà, ṣé Ọlọ́run tó ń gbàdúrà sí yẹn, ṣé Ọlọ́run yẹn ò gbọ́ tí ẹ ni? Wọ́n á pè ọjọ́ pé ṣé Ọlọ́run yẹn ṣé ó ti sùn ni? Wọ́n ní pé àbí ó ti tọ́ wọ ẹ̀ṣẹ̀ kan ni, àbí Ọlọ́run ti kọ̀yìn sí ọ ni. People will talk left and right. But one thing I want you to know is that don't listen to people. Don't listen to people, or else you'll be discouraged. Many people today, they have refused to go to church again. Why? Because wọ́n gbọ́ tí àwọn èèyàn sọ sí wọn ní etí. Wọ́n gbé àwọn pásítọ̀ yẹn wọ́n kàn tẹ̀ yín jẹ ní, wọ́n fẹ́ gbowó lọ́wọ́ yín ní, gbogbo ìdàgbà tẹ̀ ń san, gbogbo ọrẹ tẹ̀ ń san yẹn wọ́n fi ń tún yín jẹ ní. Tó bá dó sínú ilé rẹ gan, tó bá gbàdúrà nínú ilé rẹ, Ọlọ́run máa gbàdúrà rẹ nínú ilé. O ní láti lọ sí chọ́ọ̀chì kankan mọ́, o ní láti ṣe tọ̀hún. Àwọn ènìyàn máa sọ̀rọ̀ yẹn. Tó o bá gbọ́ ọ̀rọ̀ àwọn ènìyàn, lẹ́kì sọ fún ẹ pé lórúkọ Jésù ogun kò ní borí rẹ o. Ogun kò sí kíni, lórúkọ Jésù kò ní borí rẹ. Tó púpọ̀ tó bá lọ sí ilé Ọlọ́run, tó bá gbàdúrà, tó wá ojú Ọlọ́run, dandan ni kí Ọlọ́run kò sí kíni o kó gbọ́ tìrẹ ní ọjọ́ kan. Dandan ni kí Ọlọ́run kó ṣe tìrẹ ní ọjọ́ kan. Dandan ni pé kí Ọlọ́run kó sí kíni kó yà ọ́ lẹ́nu. Tó pé ìwà Ọlọ́run ni pé kó yà àwọn ọmọ ẹ̀ lẹ́nu. Tó ní pé má tẹ̀tí sí ohun tí àwọn ènìyàn tó ń sọ sí ọ ní etí. Má tẹ̀tí sí ohun ènìyàn. And secondly, when you go to church, you don't go to church because of any pastor. I know there are many pastors that are deceiving people. A lot. I know. I will never deny that. If I have to say the truth word of God, there are some people who call themselves so-called man of God that are deceiving people. But they are genuine men and women of God. Genuine people that are called into this ministry. People that are given, the power and the authority to set free, to heal, for signs, miracles, and wonders. But one thing is, don't go to church because of any man of God. Go to church because you want to seek the face of God. And if you know that the church that you are going to, they are not preaching the truth word of God there, I give you that open check. Leave that place. Look for a Bible teaching church where they will show you the truth word of God. That does it. Mo ṣe sọ lọ ni pé Dáfídì nígbà tí ó wá gbọ́rọ̀ yìí, inú ẹ̀ bàjẹ́ pé tààrẹ tó ń sọ̀rọ̀ òdì sí Olúwa Ọlọ́run wa yìí. Ó wá lọ bá Sọ́ọ̀lù pé ọba, mo ṣe tán láti dojú kọ ẹni tí ó ń gba orúkọ Ọlọ́run wa jẹ́. Mo ṣe tán láti dojú kọ láti lọ da ogun yìí. Ẹ mọ̀ pé Dáfídì kò sí jagunjagun, darandaran ni. Darandaran ó ní Dáfídì kì í ṣe jagunjagun. Ṣùgbọ́n torí pé arákùnrin Gòláyátì yìí ó ń sọ ọ̀rọ̀ òdì sí orúkọ Ọlọ́run Ísírẹ́lì, èyí ló mú kí inú rẹ̀ kó kéde ó bàjẹ́ pé èmi ṣe tán láti dojú kọ arákùnrin aláìkọlà yìí. Nígbà yìí sọ̀rọ̀ wá ní pé òkè ẹnikẹ́ni bá dojú kọ arákùnrin yìí, màá fún ní aya, màá fún ní ilé, màá fún ní ilẹ̀. Ṣùgbọ́n ìyẹn gẹ́gẹ́ kọ́ ni ó entice Dáfídì. Ìyẹn kọ́ ni ó mú orí Dáfídì wú. Ohun tó mú orí Dáfídì wú ni pé àní ọkùnrin aláìkọlà yìí ó ń sọ̀rọ̀ òdì sí Ọlọ́run Ísírẹ́lì. Báwo nínú tẹ́lẹ̀sì máa ń rí? Ǹjẹ́ ọkùnrin máa ń bàjẹ́ nígbà tí àwọn aláìgbàgbọ́
tó bá ń fi orúkọ Olúwa Ọlọ́run wa tó fi ń ṣe yẹ̀yẹ́. Báwo nínú tẹ́lẹ̀ ṣe máa ń rí nígbà tí àwọn aláìgbàgbọ́ bá ń sọ òdì sí orúkọ Olúwa? Ǹjẹ́ ara rẹ máa ń bù má sọ? Ǹjẹ́ òun náà máa ń faraya wípé kò yẹ kó rí bẹ́ẹ̀ tó pé Ọlọ́run wa Ọlọ́run dáradára ni? Dáfídì ó mọ rírì agbára Ọlọ́run. Dáfídì ó mọ Ọlọ́run tí ó ń sìn. Ó mọ̀ pé Ọlọ́run yìí ó ti ràn án lọ́wọ́ sẹ́yìn. Ọlọ́run yìí ó ti jagun fún òun, tó ṣẹ́gun fún òun sẹ́yìn. Nígbà tí kìnìún tó jáde sí i, nígbà tí àmọ̀tẹ́kùn tó jáde sí i ní onìkan nínú igbó tí ò sí ẹnikẹ́ni láti ràn lọ́wọ́, ó rántí orí Ọlọ́run, ọkàn ẹ̀ bàjẹ́. Ǹjẹ́ ìwọ náà máa rántí orí Ọlọ́run? Ǹjẹ́ o máa rántí àwọn ìjà tó ti jà fún lẹ́yìn sẹ́yìn? Ogun tí ìbá borí rẹ bí ogun àmọ̀tẹ́kùn, ogun tí ìbá borí rẹ, ogun òkùnkùn tí ìbá borí rẹ, ogun oṣó tí ìbá ti gbé ọ mì, ogun àwọn àjẹ́ tí ìbá ti gbé ọ mì, ogun ilé baba tí ìbá ti borí rẹ, tí ìbá ti borí ọkọ àbí borí ọmọ rẹ, tàbí borí iṣẹ́ rẹ, tàbí borí òwò rẹ, ṣùgbọ́n tó lọ́run jà fún ọ, tó lọ́run wá gbà ọ́. Ǹjẹ́ o máa rántí àwọn oore wọ̀nyí láti sọ pé kò yẹ kí a sọ òdì sí orúkọ Olúwa Ọlọ́run amógún? Inú Dáfídì bàjẹ́ pé kò sí ẹni náà, tààrẹ ẹni náà níwájú Ọlọ́run Ísírẹ́lì, tààrẹ alágbára náà. Ìwọ náà gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run jẹ́ Ọlọ́run alágbára, pé gbogbo agbára ó wà ní ọwọ́ rẹ̀. You see, many of us we are like pé muwa nìkan la máa ń bèrè lọ́wọ́ Ọlọ́run. A kì í fẹ́ kí a fi mú oore Ọlọ́run alààyè hàn, ká sì bójú wẹ̀yìn, ká sì wo àwọn oore tó ti ṣe fún wa. Ìgbà tó wà ní àìsàn Ọlọ́run wò ẹ́ sàn. Ìgbà tó wà ní ìdààmú Ọlọ́run fún ẹ ní ìfọ̀kànbalẹ̀. Ìgbà tó ní ìwé ìgbélú Ọlọ́run fún ọ ní ìwé ìgbélú. Ìgbà tó lọ́mọ Ọlọ́run fún ọ ní ọmọ. Ìgbà tó ní ọkọ Ọlọ́run fún ọ ní ọkọ. Ìgbà tó ní aya Ọlọ́run fún ọ ní aya. Ìgbà tó ní iṣẹ́ gidi lọ́wọ́ Ọlọ́run fún ọ ní iṣẹ́ gidi. Ìgbà tó nílé Ọlọ́run fún ọ nílé. Ìwọ tó yẹ pé ó yẹ kó máa sun títì káàkiri, kó máa sun ẹ̀bá títì káàkiri, Ọlọ́run fún ọ ní ilé, síbẹ̀síbẹ̀ náà ó fi ìmoore Ọlọ́run alààyè yẹn ó fi hàn, ó gbé ògo Ọlọ́run ga. Nígbà tí àwọn aláìgbàgbọ́, àwọn tí ò mọ Ọlọ́run tó ń fi orúkọ Ọlọ́run wọn tó fi ń ta yín, ìwọ náà bá wọn dá sí pé gbọ́dọ̀ wọn lé o, Ọlọ́run wo sẹ́ẹ̀ ni, Ọlọ́run wo ni, ṣé kíní, ìwọ náà bá wọn dá sí. Mo gbàdúrà lórúkọ Jésù látòní lọ Ọlọ́run ó ṣì ọ níyè. Because at times when I see people coming on here just telling you that you need prayer for healing. No. Everything is not about prayer. You need to understand the word of God. And through the word of God, you appreciate God. And even just appreciation alone can give you healing. Just appreciation alone can give you deliverance without anybody praying for you. Ìṣẹ́gun tó lọ fún ọdún mélòó kan sẹ́yìn, ọdún 5, ọdún 10 sẹ́yìn, ìṣẹ́gun yẹn ǹjẹ́ ó fi ìmọ̀rírì Ọlọ́run alààyè ǹjẹ́ ó fi hàn? Ìgbà tí Sọ́ọ̀lù tó wà pé Dáfídì pé ìwọ ọmọdé yìí ṣé wàá lè ja ogun yìí? Dáfídì wá dáhùn, ó ní pé ó ní Olúwa Ọlọ́run mi, Olúwa Ọlọ́run mi, ẹni tó gbà mí lọ́wọ́ àmọ̀tẹ́kùn, Olúwa Ọlọ́run mi, ẹni tí kò jẹ́ kí àmọ̀tẹ́kùn kó pa àwọn ẹranko yẹn. Ó ní pé Ọlọ́run yẹn náà sí ni ó ní yóò tì mí lẹ́yìn. The word of faith. Do you have the word of faith in your mouth? Ǹjẹ́ o ní ọ̀rọ̀ gbàgbọ́ lẹ́nu bí? Gbogbo ọ̀tọ́ náà sọ ni pé kíní kan ò ṣe o, kíní kan ò ṣe o, ìlú ọ̀dá o, kíní kan. Complain every day. You always complain. Ronú sẹ́yìn kan ṣe ẹ̀wọ́ Ọlọ́run. You always complain.
always grumble and complain. And you know what? Sọ̀rọ̀ ní pé kò burú tó bá rí bẹ́ẹ̀ come. Ó wá gbé aṣọ agbára, aṣọ ìjà ogun. Ó gbé wọ Dáfídì. Aṣọ ìjà ogun Sọ́ọ̀lù ó gbé wọ Dáfídì. Ṣùgbọ́n aṣọ yẹn ó kí ni ó wé Dáfídì down. Tó pé ó wo jùlọ. Ó wá ní pé ẹskísà ó ní aṣọ tẹ́ fún mi yìí. Ó ní ó dàbí pé mi ò nílé kí ni o, mi ò nílé wọ aṣọ yìí. Pé aṣọ yìí ó wúwo jù fún mi. Ó wúwo jù fún láti kí ni o láti wọ̀. Kí ló ṣe ni pé ó lọ ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ogun. Ó lọ ní orúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì. Ó lọ nínú ipá àti agbára Ọlọ́run. Kò lọ nínú ọgbọ́n rẹ̀, kò lọ nínú ìmọ̀ rẹ̀, kò lọ nínú òye rẹ̀. Ó lọ ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. I know what? David only took 5 smooth stones. 5 smooth stones which stand for grace. Tó tó fún oore ọ̀fẹ́. Ó lọ nínú oore ọ̀fẹ́ Ọlọ́run. Kò lọ nínú ipá àti agbára ènìyàn. Kò lọ nínú ipá àti agbára tirẹ̀. Ó lọ ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. And before you know it, and even this man Goliath prophesied something about himself which you as a believer must be very careful of. Ó sọ pé ó ní pé ẹnikẹ́ni tó bá ṣẹ́gun òun, tó bá pa òun, tó bá pa òun, ó ní ẹnikẹ́ni tó bá ṣẹ́gun òun, tó bá pa òun, and ẹ̀dẹ̀wò bó ṣe wí yẹn gan-an òun náà ló kí ni o olóṣè rí fún. Ó ní pé ẹnikẹ́ni tó bá pa òun, ó ní pé àwọn ó sì kí ni o àwọn ó di ẹrú fún irú ẹni bẹ́ẹ̀. And you know what? Likewise, Goliath was what? Was defeated. Goliath was as mighty as Goliath was, as great as Goliath was, with all the war apparel. Only 5 stones, and out of that 5 stones, David only used 1. Òkúta márùn ó ní Dáfídì olóṣàdáni. Nínú márùn yẹn gan ẹyọ kan péré ló lò níbẹ̀. You see, when God is fighting your battle, when God is fighting your battle, you don't need any armor, you don't need any weapon. You just depend on the grace of God. You depend on the mightiness of God. And the war is already what? Already decided. The war is already what? Decided. So today, I'm asking you, ta ni wọ́n gbẹ́kẹ̀lé? Ta ló fi ṣe agbára? Kí ni agbára rẹ? Ṣé owó ló fi ṣe agbára? Ṣé ipò ló fi ṣe agbára? Ṣé èdè ló fi ṣe agbára? Ṣé agbára ayé ló fi ṣe agbára? Ṣé agbára oṣó ló fi ṣe agbára? Ṣé agbára àjẹ́ ló fi ṣe agbára? Ṣé agbára babaláwo ló fi ṣe agbára? Ṣé agbára ewé tàbí tí egbò ó fi ṣe agbára tó ń gùn ọ́ gàràgàràgàràgàrà? I'm telling you, that power will fail you one day. I mean, ọkọ̀ pé àwọn ènìyàn wọn kì í kẹ́kọ̀ọ́ ni. Ẹ wo àwọn tó pọ̀ ní alágbára gangan tá a mọ̀ pé alágbára ni wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà àbí káàkiri gbogbo àgbáyé. Tí wọ́n rò pé kò sí nǹkan kan tí ó sí ni o tó lè bóyá ìbọn ni o, bóyá ọ̀bẹ ni o, bóyá ìgò ni o, tó bá gún wọn ní gò, tó bá sá wọn ní àdá, tó bá yìnbọn lu àwọn òsì ni o, àwọn ò lè kú. Ṣùgbọ́n kí ló pa wọ́n? Kí ló pa wọ́n? Kí ló pa wọ́n?
ordinary ìbẹ̀yọkan. So don't depend on the power of this world. I'm telling you, they will fail you. If you depend on the power of this world, the power of this world will fail you. I'm telling you, come to Jesus. Come and enjoy the power of God. You don't need to tie anything, by your trousseau. No. Oh, no, come on, so come on, come on, say in Wapu. I'm telling you, everyone, it has for you, òjò ọgbọ́dọ̀ ọ̀rọ̀ tó ti bá ti rọ̀ sí báyìí wàhálà ni o tó bá ti ní kójò sí báyìí a máa sáré káàkiri ni a máa sáré omi kan káàkiri pé òjò gbọ́dọ̀ ọ̀rọ̀ agbára Ọlọ́run ò rí bẹ́ẹ̀ òjò ìbá ọ̀rọ̀ òrùn ìbá ràn. The power of God is alive. I'm telling you today, if you rely on any power of man-made power, satanic power, occultic power, I'm telling you, they can never save you. Occultic power can never. I challenge you today, come to Jesus. All power on earth and in heaven belongs unto him. Agbára ẹni Dáfídì gbẹ́kẹ̀lé, ó ní pé èmi yóò lọ ní orúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì, pé Ọlọ́run tó gbà mí lọ́wọ́ kìnìún àti àmọ̀tẹ́kùn, ó ní pé yóò kí ni o, ó ní lónìí ni yóò fi kí ni o, yóò fi ìṣẹ́gun fún mi. Ó dẹ̀ lọ, ó dẹ̀ òkúta kan péré pẹ̀lú kẹ̀lẹ́kẹ̀ náà, ó dẹ̀ ta gbà, ó dẹ̀ lu Gòláyátì, ó lù lórí gbìm. Alágbára kí ni o, ó ṣubú. Alágbára ayé rẹ ní orúkọ Jésù lónìí ó ṣubú lulẹ̀. Mo ní alágbára ilé ayé rẹ, alágbára ilé bàbá, alágbára ilé ìyá, alágbára ilé àná, alágbára ibi iṣẹ́, alágbára àdúgbò, alágbára ojú oorun, gbogbo alágbára tó yẹ lẹ́nu lónìí lórúkọ Jésù wọ́n ṣubú lulẹ̀. Every Goliath of your life fall and die in the name of Jesus. And you know what? When Goliath fell, you know what David did? He ran. He quickly ran and do what? And cut his head. He cut his head and raised it up. And people were rejoicing. They were dancing, rejoicing, rejoicing. Because I'm telling you, it was a very mighty victory. Great victory. This is a man that no nation has never defeated Goliath before. But look at it. Maybe don't see. Didn't a man for you dedicate? Someone will tell you now, who is this? Who is this man talking? Yes, I'm a small boy, or I'm a small man, but you know what? I have a big God inside me. I have a big God inside of me. You see me as a small man, but mind you, I have a big God inside of me. When you may be small, but when you have a big God inside of you, I'm telling you, no Goliath can withstand you. No Goliath can stand against you. David was small, because the same thing Goliath said to David, said, you this small rat, you this small rat, you come to me. Do you know who I am? Do you know my name? You come to me with this kana. Never. Me, you. Lónìí ìwọ ọmọ kékeré yìí ó mọ̀ ní àfojúdi o. Lónìí maskini o máa fi ẹran rẹ maskini o máa fi fún ẹyin ojú ọ̀run. But Dáfídì òsìkini o kò bẹ̀rù, because ó mọ̀ pé Ọlọ́run tí ó ní agbára tó lè ṣe gbogbo inú gbogbo òun òsìkini o òun gbẹ́kẹ̀lé. And he defeated the enemy of Israel. I pray today, God Jehovah, God Adonai, God Yahweh will defeat all your enemy in the name of Jesus. Don't rely on your own self. Don't rely on your own ability. Don't rely on your own wisdom. Don't say, oh, I'm educated, I have BSc, I have MMM, I have PhD. No. You see, all your qualification
can never help you. I'm telling you, devil is not afraid of your qualification. You can have degree, 3 degrees, you can issue. Kò kan Sátánì rárá. Ohun tí èṣù, ohun tó mọ̀ tí ó lè bẹ̀rù, orí kí ni orúkọ Olúwa. So if you are there listening to me and you are saying that, oh, Alakada, no, how can I mean stoop so low? I pray that the power of enemy shall not overcome you in the name of Jesus. So my question is, do you rely on the worldly protection, or do you trust God for victory in your life? Do you rely on the worldly protection, or do you trust God for victory in your life? You must trust and rely on God for victory. The only way you can have victory is to rely and trust in the power of God. You see, when you trust and rely on God, victory is sure. You see, in the book of Psalm 7 verse 1, the book of Psalm chapter 7 verse 1, it says, "Oh Lord my God, in thee do I put my trust. Save me from all them that persecute me and deliver me." Wípé Olúwa Ọlọ́run, inú rẹ ni mo gbẹ́kẹ̀lé. Gbà mí lọ́wọ́ gbogbo àwọn tí ó ń ṣe inúnibíni sí mi. Ẹnìkan tó lè gbà ọ́, òun náà ni Ọlọ́run. When you put your trust, your total trust in the Lord, I'm telling you, God will deliver you. God will save you. God will show himself mighty in your situation. Another Bible verse, before I have 5 minutes to pray with you. You can call in 0207 018 2075 or 078 5039 7511. Call in. The power of God is present here right now. The power of God will set you free. The power of God will liberate you. Whosoever that is threatening you, physically or spiritually or emotionally, I pray by the power of the Almighty God, they are going to be destroyed today in the mighty name of Jesus. Gbogbo tó ń yọ ẹlẹ́nu tó halẹ̀ mọ́ ogun ayé rẹ lónìí lórúkọ Jésù Ọlọ́run Ísírẹ́lì yóò gbé ọ níjà. Psalm 9 verse 10, it says, "And they that okay, let's go to Psalm 20 verse 7. Psalm 20 verse 7. That one will give us the remedy of what I want to say. Psalm 20 verse 7. It says, "Some trust in chariots and some in horses, but we will remember the name of the Lord our God." Ní pé ó ní pé àwọn kan wọ́n gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́ sí, àwọn kan gbẹ́kẹ̀lé ohun ìjà, ṣùgbọ́n àwa gbẹ́kẹ̀lé orúkọ Ọlọ́run wa. When you put your trust in the name of God, I'm telling you, victory is sure. Your victory is certain. So, brothers and sisters, mothers and fathers, listen to me. God has a very good plan for your life. God has a very good plan for your life. Don't give up. Don't say, "I'm not going to church again." Don't say, "Oh God, I've been praying for the past 1 year concerning this situation, and my situation is still the same." Oh, I have a good news for you. God is cooking something for you. God is preparing something better for you. Something big and bigger is coming your way. I'm telling you, I can say it 1 million times. Don't give up. Don't give up. Oh, your time has come. Your blessing is on the way. Your breakthrough is on the way. Don't give up. Don't abandon church fellowship. Don't abandon the word of God. Don't say, "I'm not fasting again." Don't say, "Oh, I'm not going to fast and go for that video again." No, continue in what you are doing. Tẹ̀síwájú nínú ẹ̀. Wàá dẹ̀ rí pé
Ọlọ́run Ísírẹ́lì yóò ṣe ìyanu ńlá nínú ayé rẹ̀. Wàá dẹ̀ ní ẹ̀ lórúkọ Jésù. A sọ fún Ọlọ́run báyìí, sọ pé Olúwa, a fẹ́ lọ gbàdúrà báyìí, sọ pé Olúwa, say Father, in the name of Jesus, every Goliath of my life, every Goliath in my family, every ancestral Goliath that is pursuing me, threatening my life, threatening my glory, blocking my ways, Father, by your power, let them be defeated in the name of Jesus. Pray. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run Baba, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, gbogbo Gòláyátì ayé mi, gbogbo Gòláyátì ìdílé mi, ní orúkọ Jésù. Ó yá, ẹ máa gbiná sọnù, ẹ máa gbiná sọnù, ẹ máa gbiná sọnù. Every Goliath in my life, every Goliath in my family, every ancestral Goliath disturbing my glory, disturbing my success, disturbing my prosperity, obstructing my breakthrough, die by fire, die by fire, die by fire. God, I trust in you. God, I trust in you. Father, give me victory, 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 give me victory. Olúwa fún mi ní ìṣẹ́gun. O gbàdúrà. Má fi àdúrà ṣeré, má fi àdúrà ṣeré. This is your own time. Sọ fún Olúwa, ìwọ bá tó ṣẹ́gun Gòláyátì fún ọmọ Ísírẹ́lì. Gbogbo Gòláyátì ayé tèmi náà tó halẹ̀ mọ́ mi, bẹ́ẹ̀ ni ojú oorun ni, bẹ́ẹ̀ ni ojú àlá ni, tó jẹ́ kó bímọ, tó jẹ́ kó láyọ̀, tó jẹ́ kó ní àlùyọ. Gbogbo Gòláyátì tó dàbí òkè lọ́dún rẹ ní orúkọ Jésù. Ó yá, ẹ wó lulẹ̀, gbàdúrà. Sọ pé mo tọ̀ wá ní orúkọ Olúwa Ọlọ́run ọmọ ogun, gbogbo láti ayé mi. Ó yá, ṣubú lulẹ̀, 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 ó yá, ṣubú lulẹ̀. In Jesus' mighty name we have prayed. Amen. Pàtó gbàdúrà. Ó fẹ́ má fi àdúrà ṣeré, má fi àdúrà ṣeré, má fi àdúrà ṣeré. Ó má fi àdúrà ṣeré, má fi àdúrà ṣeré. Má kó gba àdúrà kó tó fọ Ọlọ́run. Ìpè Olúwa, gbogbo agbára tó ń yọ ayé mi lẹ́nu, gbogbo agbára tó ń yọ iṣẹ́ mi lẹ́nu, gbogbo agbára tó ń yọ ògo mi lẹ́nu, Olúwa lónìí ṣe ìdájọ́ òpin fún wọn. Ìdájọ́ kí mo pè é? Ìdájọ́ òpin. Ìyẹn pé ọjọ́ tí Ọlọ́run ṣe ìdájọ́ fún Gòláyátì, ọjọ́ yẹn ó lọ ja ogun kan, kò padà délé. Ìyẹn pé ìdájọ́ òpin nìyẹn. Àwọn kan wà wọ́n ní pé ó mọ̀ mí ni, lágbájá báyìí àwọn náà bá tiẹ̀ jẹ́, tàbí báyìí àwọn náà ń yà ní wèrè, lágbájá báyìí àwọn náà pàdánù. Wọ́n bá fọ́ gbóyà pé kò sí láwọn ò sí jẹ́. Sọ fún Olúwa pé gbogbo ẹni tó ń fọ́ gbáyà nítorí tèmi, tó ń fọ́ gbáyà fún ibi nítorí ọmọ mi, tó ń fọ́ gbáyà fún ibi nítorí ìtẹ̀síwájú mi, pé òun ti máa ń ṣẹ́gun àwọn ènìyàn, wípé lórí tèmi náà òun ó ṣe ìṣẹ́gun ni. Olúwa o, ìdájọ́ ìkẹyìn, ìdájọ́ òpin, Olúwa ṣe fún ẹni bẹ́ẹ̀. Bó ti wù kó lágbára tó, ogun tó kọ́wù kó gbẹ́kẹ̀lé, agbára kó gbẹ́kẹ̀lé, Olúwa o, ìdájọ́ òpin, ó yẹ kó dé ma lónìí. Gbàdúrà bẹ́ẹ̀. Má gbàdúrà. Gbogbo alágbára tó fọ́ gbẹ́yà lórí mi, lórí aya, lórí ọmọ, lórí ọkọ, lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi, torí pé àìmọye àwọn ènìyàn ló ti lẹ́yìn wọn. Àbá ti ń bẹ ní ọ̀run lórí tèmi, lórúkọ Jésù Kristi. Olúwa jọ̀ọ́ kẹ̀dí nínú yọ̀, jọ̀ọ́ kẹ̀dí nínú yọ̀, jọ̀ọ́ kẹ̀dí nínú yọ̀, jọ̀ọ́ kẹ̀dí nínú yọ̀. Olúwa jọ̀ọ́ kẹ̀dí nínú yọ̀, gẹ́gẹ́ bí Gòláyátì kẹ̀dí nínú yọ̀. Gbogbo alágbára ayé, alágbára òkùnkùn tó ń lépa ògo mi, tó ń lépa ayọ̀ mi, tó ń lépa ẹ̀mí mi, lórúkọ Jésù. Olúwa ìdájọ́ òpin, Olúwa ṣe fún wọn. Ó ti rí bẹ́ẹ̀. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín. Àdúrà tí a gbà ní 2 weeks ago yẹn,
ẹ̀mí Ọlọ́run ní pé ká tó tọ́ àdúrà ẹ̀ gbà. Ó ní ká gbàdúrà Olúwa mistaken identity. Mistaken identity. Ní pé Olúwa má jẹ́ kí wọ́n sì mí fún ẹlòmíràn. Má jẹ́ kí wọ́n sì mí fún ẹlòmíràn. Má jẹ́ kí n gba ikú oníkúkú. Olúwa jọ̀wọ́ má jẹ́ kí n jẹ́ ẹni tí wọ́n ń wá láti pa. Àtẹ̀mí àtayà àtọmọ Olúwa má jẹ́ kí a jọ ẹni tí wọ́n ń wá láti pa. Má jẹ́ kí n gba ikú oníkúkú. Ìwọ orí mi má gba ìbọ̀dé. Ẹ̀dá mi má gba ìbọ̀dé. Gbogbo ìbọ̀dé kí bọ̀dé. Tí ó yẹ fún ẹlòmíràn bá fẹ́ gbélé ọ lórí lórúkọ Jésù kó kọ́ ó yá gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbẹ́ ẹ̀jẹ̀ Jésù. Pray and tell God that your head should not abhor evil. Father, do not allow my head to abhor evil. Mo jẹ́ kí orí mi kó gbàbọ̀dé, mo jẹ́ kí ẹ̀rọ mi kó gbàbọ̀dé, mo jẹ́ kí ẹ̀dá ìyàwó mi ọmọ mi kó gbàbọ̀dé. Ní orúkọ Jésù Kristi, mistaken identity. Lórúkọ Jésù mọ́jọ jẹ́ tiwa, mọ́jọ jẹ́ tiwa, mọ́jọ jẹ́ tí wọ́n wá Olúwa, mọ́jọ jẹ́ tí wọ́n wá Olúwa, mọ́jọ jẹ̀yà oníyà, mọ́jọ jẹ̀yà oníyà, mọ́jọ kúkú oníkú. Ní orúkọ Jésù Olúwa o, mọ́jọ jẹ̀yà oníyà, mọ́jọ kúkú oníkú. Olúwa ṣàánú, Olúwa ṣàbò lórí wa. Ọlọ́run gbọ́ ẹ̀mọ́ gbà. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. The next 5 minutes, maybe you have prayer point, you have prayer request. The line is now open for you to call in. I just have 5 minutes. Call on 0207 018 2075 or 078 503 97511. If you are calling from outside the UK, you have to put 044 before the number. I just have 5 minutes. 5 minutes. And after the program, if you want to call me, maybe you need counseling, you need prayer, you can call me on this number 078 32 64 9644. If you have any concern, you have any prayer request, call me on my personal number after the program 078 32 64 9644, and God will bless you in the mighty name of Jesus. Jẹ́ ká gba àdúrà kan sí ká tó máa lọ. Àdúrà tó kọ́ gbà ní pé Olúwa sọ pé àti bẹ̀rẹ̀ àti wọ́n ní oṣù kẹjọ bẹ́ẹ̀ àti wà ní oṣù kẹjọ. Today is the first Saturday in the month of August. Sọ fún Olúwa ipe Olúwa ọdún yìí yóò gbọ́dọ̀ lọ láì jẹ́ kó bá gba èrè mi. Olúwa ọdún yìí, this year must not end until I receive my blessing. This year must not end until I receive every good promises that you have for me. In the name of Jesus, pray. Gbàdúrà, pray. Father, in the name of Jesus, this year must not end until I get all my breakthrough. This year must not come to an end until all your promise for my life is fulfilled in the mighty name of Jesus. This year must not end until I have my breakthrough in the mighty name of Jesus. So shall it be. In Jesus' mighty name I pray. Amen. Sọ fún Olúwa, mo jẹ́ sọkún lórí ọmọ. Mo jẹ́ kí sọkún lórí ọmọ. Gbogbo ìpinnu àti àbábí lórí àwọn ọmọ mi, Olúwa sọ di asán. Gbogbo àwọn ẹ̀mí tí ń gba ẹ̀mí ọmọ, gbọ́dọ̀ gba ẹ̀mí ọmọ tèmi. Gbogbo àwọn ẹ̀mí tí ń gba ẹ̀mí ọkọ, gbọ́dọ̀ gba ẹ̀mí ọkọ tèmi. Gbogbo àwọn ẹ̀mí tí ń gba ẹ̀mí aya, gbọ́dọ̀ gba ẹ̀mí aya tèmi. Gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Pray for your wife, pray for your husband, pray for your children, that none of them shall be a victim of knifing, none of them shall be a victim of stabbing, none of them shall be a victim of gun. In the mighty name of Jesus, pray. Lórí ọmọ, olùdó méjì kí n sọkún, lórí aya méjì kí n sọkún, lórí ọkọ méjì kí n sọkún. Gbogbo ìpinnu bí fún ẹkú, fún òṣè, fún ìdààmú ní òpin ọdún yìí, Olúwa yí dànù, Olúwa yí dànù. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Now begin to say amen to this prayer in the name of Jesus. Father, in the name of Jesus. Father, in the name of Jesus. Power in the blood of Jesus. My Father and my God, I thank you for this hour. I thank you for this moment, O Lord. I thank you because you always hear me when I call unto you. Lord God Almighty, these people have listened to your word. They have heard your word, Lord. I pray for them. By the anointing of God present here right now, I pray. Every Goliath in your life, in your family, in the life of your children, I command it to fall down in the name of Jesus. Every power that is tormenting your life, in your dream, at your working place, every power that is threatening your existence on heart, by the power conferred on me, I command that power to be destroyed in the name of Jesus. As from now, go and conquer. Go and occupy your space in the mighty name of Jesus. Go and fulfill your purpose on heart in the mighty name of Jesus. That which God has written concerning you shall come to pass in the mighty name of Jesus. It is so, and so shall it be in the mighty name of Jesus. I pray against mistaken identity, against your life, against your wife, against your children, against your husband, in the mighty name of Jesus. You will not be mistaken for any other person in the mighty name of Jesus. God Almighty will protect you. As this year is running to an end, in your house, in your home, in your family, there shall not be calamity in the mighty name of Jesus. There shall not be weeping in the mighty name of Jesus. No bitterness, no sorrow for you in the mighty name of Jesus. As you go out, God Almighty will go out with you in the mighty name of Jesus. As you come in, God Almighty will be with you in the mighty name of Jesus. By the end of this year, you will have cause to give glory to the name of the Lord in the mighty name of Jesus. So shall it be. It is so. In Jesus' mighty name I pray. Amen and amen in Jesus' name. Thank you and God bless you. See you next week by God's grace. Bye bye.